kò nílò fún wa jó. Lẹ́ni mo fẹ́ ṣe àfihàn àwọn ewé fún àwa tí a dá ewé kọ̀ọ̀kan mọ̀ tó jẹ́ pé tá bá sì ti déwé mọ̀, àwọn eléwé ọmọ ìtakuta ni wọ́n ó tà fún wa. Ewé tẹ́ ń wò níwájú mi yìí, òhun ni wọ́n ń pè ní ewé ahọ́n ẹkùn. Ewé ahọ́n ẹkùn, òhun ni eléyìí o. Ahọ́n ẹkùn làwa ń pe eléyìí ní ọ̀dọ̀ wa. Tẹ́ bá fọwọ́ gbá wọn báyìí, ó máa ń háyàn lọ́wọ́, ó máa ń háyàn lọ́wọ́ harahara. A máa ń fi ewé yìí tọ́jú ọmọdé tó bá ṣẹ̀ṣẹ̀ bí. Òhun àti ewé kan tí a mọ̀ sí ewé abérò-dé-fẹ̀. Ewé abérò-dé-fẹ̀ àti ewé ahọ́n ẹkùn àti kàkàsẹ́ńlà. Àgbo ni fún ọmọdé tó bá ṣẹ̀ṣẹ̀ bí. Ọkà orí ni o, nǹkankan ni o. Ewé yìí ni a máa lọ wá. Ewé ahọ́n ẹkùn àti ewé kàkàsẹ́ńlà àti ewé abérò-dé-fẹ̀ pẹ̀lú èpo àgbọn. Epo ẹ̀yìn àgbọn ni o. Kí ni yẹtuyẹtu yẹn? Epo ẹ̀yìn àgbọn àti ẹ̀rù. Ẹ jẹ́ ká ṣe fún ọmọdé. Àgbo ọmọdé ni. Eléyìí ni wọ́n ń pè ní ewé ahọ́n ẹkùn. Ahọ́n ẹkùn òhun ni wọ́n ń pe eléyìí. Ṣé ẹ ti rí bó ṣe rí? Àwọn kan ń pa ewé mọ́fọ̀ọ́bọmọ mi. A mọ̀ sí ẹgẹ́lẹ́, wọ́n ń pè ní ahọ́n ẹkùn. Rárá o, ewé ahọ́n ẹkùn gangan, original ahọ́n ẹkùn òhun ni eléyìí tí ẹ̀ ń wò yìí. Ewé ẹgẹ́lẹ́ dúdú. Ewé ẹgẹ́lẹ́ dúdú òhun náà ni wọ́n ń pè ní mọ́fọ̀ọ́bọmọ mi. Ewé mọ́fọ̀ọ́bọmọ mi òhun náà ni ẹ̀ ń wò yìí tí a mọ̀ sí ewé ẹgẹ́lẹ́. Bákan náà, ẹ wo ewé yìí. Ewé tí ẹ̀ ń wò yìí, ẹ ti rí báyìí, òhun ni wọ́n ń pè ní ewé èsìsí. Ewé èsìsí òhun ni ẹ̀ ń wò yìí o. Ewé èsìsí òhun ni ẹ̀ ń wò yìí. Ewé èsìsí òhun ni ẹ̀ ń wò yìí. Ewé èsìsí. Bákan náà, ẹ wo ewé yìí. Òhun ni ewé ọ̀wọ̀. Ewé ọ̀wọ̀. Ẹ bá mi ṣe program yìí. Ẹ bá mi like kí ẹ comment. Ewé èsìsí àti ewé ọ̀wọ̀. Ewé ọ̀wọ̀ òhun náà ni ẹ̀ ń wò yìí. Ewé ọ̀wọ̀. Ewé ọ̀wọ̀ òhun lẹ̀ ń wò yìí o. Ewé ọ̀wọ̀. Èbòlò. Ewé ẹ̀fọ́ èbòlò òhun ni ẹ̀ ń wò yìí. Ẹ̀fọ́ èbòlò òhun ni ẹ̀ ń wò yìí. Eléyìí ni ewé olójóǹgbòdú. Ewé olójóǹgbòdú òhun ni eléyìí. Ewé olójóǹgbòdú òhun ni eléyìí. Ewé bí ìráná. Ewé bí ìráná òhun ni ewé eléyìí. Ewé bí ìráná. Eléyìí ni ikàn igún. Ikàn igún tá mọ̀ sí bòbó àwòdì. Ẹ rí pé ó ní ẹ̀gún lára. Ó ní ẹ̀gún lára. Ẹ wo èso ẹ̀. Ó dàbí èso ẹ̀fọ́ ìgbó ni. Ṣé ti rí èso ẹ̀? Ẹ ti rí báyìí. Èso ẹ̀ lẹ́ ń wò yìí. Ikàn igún òun máa ní ẹ̀gún lára ni. Òun náà ni wọ́n ń pè ní bòbó àwòdì. Bòbó àwòdì. Ewé bòbó àwòdì òhun ni ẹ̀ ń wò yìí. Ewé bòbó àwòdì. Eléyìí ni ewé elégédé. Ewé elégédé.
ewe ahun baba ti aba da ewe ahun ewe ahun ewe ahun bakan na ewe to wa legbe re yi oni won pe ni ewe yewuru ewe yewuru oni en wo yi se re ewe yi to bere ba bi mo te je o ba da e kan je ewe yewuru yi eja ki egbo kobirin na ko mu ko mu ewe yewuru o na ni eri ko fe je ewe yewuru ki se wuro yewuru on ni won pe eleyi ewe yewuru on ni won pe eleyi eleyi ni efirin gbodo ewe efirin gbodo ewe efirin gbodo orisi efirin lo wa ani efirin aja efirin gbodo o ni eleyi ki se efirin aja ki se efirin wewe o ewe efirin gbodo o ni en wo yi ti e ti ri ewe efirin gbodo.